ẹ kú ilé là ń kára lé, ẹ káàbọ̀ là ń kérò ọ̀nà. Mo kí gbogbo ọmọ aládé, ìbà elédùmarè ọba tó ní ìgbà àti àkókò lọ́wọ́, òrìṣà òkè olópò àjọbọ, dánidáni mọ́mọ́ dání, abánimúlẹ̀ mọ́mọ́ dání ni, dánidáni mọ́mọ́ dání fún yàjẹ, ọlọ́run ìran Yorùbá tí ó di Democratic Republic of the Yorùbá lójú ayé wa. Mo kí gbogbo indigenous Yorùbá people sí orí ìkànnì yìí, níbi tí a ó ti máa fi ewì, orin àti ọ̀rọ̀ ìṣítí gbé àṣà àti ìṣe orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá lárugẹ. Fún ìgbà àkọ́kọ́ ní ọjọ́ tí òní, mo fẹ́ ṣàlàyé díẹ̀ nípa orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, tí ó jẹ́ orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé láti ọwọ́ àyànfẹ́ rẹ̀ ìyá wa Modúpẹ́ọlá Onítìrí aya bàbá wa olóògbé Abíọ́lá, tí ó rán láti ṣiṣẹ́ àṣepé náà pé ní déédé ìgbà yìí, déédé àsìkò yìí, kí ìran Yorùbá ká padà sórílẹ̀-èdè wa gẹ́gẹ́ bí ó ti wà nígbà ìwáṣẹ̀. Ẹ wá gbọ́ o, Yorùbá Kingdom, Yorùbá Land, Yorùbá Nation, Yorùbá Country, òun náà ni Democratic Republic of the Yorùbá, ẹ jẹ́ kó yé wa bẹ́ẹ̀. Ó sì ti dorílẹ̀-èdè tuntun tí a kéde òmìnira rẹ̀ tí ń ṣe Declaration of Independence láti 20 oṣù Bélú 2022 tí í ṣe November 20, 2022 ní ìbámu pẹ̀lú òfin àjọ àgbáyé. Lẹ́yìn tí búbuwọ́lùwé ti wáyé ṣáájú tí ń ṣe 5 million petition bẹ̀rẹ̀ ní ọjọ́ kẹjọ oṣù Ẹrẹ́nà 2022 tí í ṣe March 8, 2022. Ìgbàpadà ohun ìní wa tí ṣe reclamation wáyé bẹ̀rẹ̀ ní ọjọ́ 18 oṣù Ọ̀pẹ 2022 tí ṣe December 18, 2022. Bọ́ sí ipò ẹ̀tọ́ wa tí ṣe occupation wáyé bẹ̀rẹ̀ ní ọjọ́ 4 oṣù Èrèlé 2023 tí ṣe February 4, 2023, tí a sì bẹ̀rẹ̀ ìṣèjọba ara ẹni sovereign nation ní ọjọ́ 12 oṣù Igbe 2024 tí ṣe April 12, 2024, tí a sì ṣèbúra fólórí alákòóso wa bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́ ní ìpínlẹ̀ Ìbàdàn tí ń ṣe olú ìlú Democratic Republic of the Yorùbá. Gbogbo èyí wáyé látọwọ́ òjíṣẹ́ Elédùmarè tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, ìyá wa Modúpẹ́ọlá Onítìrí aya bàbá wa olóògbé Abíọ́lá. Ṣèbí àwọn baba ńlá wa sọ wípé àgbà kì í tán lórílẹ̀, bẹ́ẹ̀ ni àmọ́ àti rí àgbà gidi ńkọ́. Elédùmarè ló yan ìyá yìí pẹ̀lú àwọn ọ̀dọ́ tí ó gbárùkù tì wọ́n láti ṣiṣẹ́ àṣepé náà tí Elédùmarè sì bá wa yọrí ẹ̀. Àyàn o, ọba àwọn ọba, olóòpó àjọbọ, kábíyèsí rẹ̀ ló fi jẹ́ wípé àlàkalẹ̀ ètò ìṣèjọba orílẹ̀-èdè DRY tí í ṣe blueprint màmá wa ni Olódùmarè fi rán, nítorí ẹni tó bá gbàlú òun ní í ṣèlú. Èyí ló mú mi kọrin yìí wípé ìgbà táwọn àgbààgbà Yorùbá ń gbà bọ́dé, Móà nìkan ló kù, àwa Yorùbá rò pọ̀ lọ́run ti gbàgbé wa. Ó rán Móà sí wa, àwa ọ̀dọ́ ń dúpẹ́, àwọn àgbà ń pariwo. Modúpẹ́ọlá ni ìránṣẹ́ Elédùmarè tó rán sọ́mọ aládé láti tú wa ní ìgbèkùn támúnisìn fáwọn baba ńlá wa sí. Móà tú wa sílẹ̀ o, ó fún wa lómìnira, a ò tún ṣẹrú mọ́. Yorùbá dorílẹ̀-èdè ìgbà táwọn àgbààgbà Yorùbá ń gbà bọ́dé. Móà nìkan ló kù o, àwa Yorùbá rò pọ̀ lọ́run ti gbàgbé wa. Ó rán Móà sí wa, àwa ọ̀dọ́ ń dúpẹ́, àwọn àgbà ń pariwo.
mo dúpẹ́ ọlá ní ìránṣẹ́ Elédùmarè tó rán sọ́mọ aládé láti tú wa ní ìgbèkùn támúnisìn fáwọn baba ńlá wa sí. Mú wa tú wa sílẹ̀ o, ó fún wa lómìnira, a ò tún ṣẹrú mọ́. Yorùbá dorílẹ̀-èdè. Bẹ́ẹ̀ ni, Yorùbá dorílẹ̀-èdè, a ò tún ṣẹrú mọ́. Orin tó yẹ ká kọ ni. Torí màmá wa Mua ti sọ wípé a ò ní jagun, ogun ò sì ní jà wá. A ò ní yáwó, a ò ní jẹ gbèsè ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, nítorí oko ẹrú mìíràn ni gbèsè jẹ́. Ohun tí a máa lò, àwa la máa ṣe. Ohun tí a bá ṣe la máa lò. A ò ní ṣàṣejù, a ò ní ṣe kọjá àyè wa. Èdè wa la ó máa sọ, àṣà wa la ó máa ṣe. Ẹ̀yin olùgbọ́ mi, gbogbo ọmọ indigenous Yorùbá people, ẹ wá gbọ́ o, kò sí ọba ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá. Àwọn alábòójútó wa ni wọn ó máa darí ètò ìṣàkóso wa, tí ìyapa ò sì ní wà láàrin ìpínlẹ̀ kan sí èkejì. Nítorí ọmọ baba ni wá, kò sì ní sí ìyapa. Ìran kan la ní, èdè kan ni à ń sọ láti ìgbà aláyé ti dáyé. Ẹ jẹ́ kí a sì máa rántí wípé lẹ́yìn Elédùmarè, Yorùbá làkọ́kọ́. Ọdún ayọ̀ wa la wà yìí, tí gbogbo àwọn alákòóso wa máa bẹ̀rẹ̀ iṣẹ́ ní gbogbo ìpínlẹ̀ wa lóní ràbájì gan, gẹ́gẹ́ bí màmá ìwé ìrọ̀rùn ló bá dé ti sọ, tí gbogbo gómìnà ajẹgàba Nàìjíríà sì máa kángára wọn láìpẹ́. Kí ni ìmúrasílẹ̀ mi? Kí ni ìmúrasílẹ̀ rẹ? Àti ọ̀dọ́ àti àgbà lájọ máa ṣe. Kódà ojúṣe ọ̀dọ́ ló pọ̀ jù nínú ìgbésókè Democratic Republic of the Yorùbá, torí ọ̀dọ́ ni olórí alákòóso wa, ọ̀dọ́ sì ni gbogbo alákòóso ìpínlẹ̀ wa. Ọ̀dọ́, ẹ jẹ́ á jí gìrì ká jí gìrì, ká múra sílẹ̀ láti dáàbò bo ètò àlàkalẹ̀ tí Olódùmarè fi rán màmá wa Modúpẹ́ọlá Onítìrí sí wa, kí ìgbádùn àti ayọ̀ àti àlàáfíà tí ó wà nínú blueprint yìí kí ó sì jẹ́ tiwa àti àrọmọdọ́mọ wa títí dópin ayé. Èmi ti ṣetán láti dáàbò bo ètò àlàkalẹ̀ náà tí Elédùmarè fi rán òjíṣẹ́ rẹ̀ sí wa. Ǹjẹ́ ẹ̀yin ti ṣetán? Tí ẹ bá ti ṣetán, ẹ tẹ̀ sínú comment section kí ẹ sì lọ sí orí wẹ́bsáìtì yìí www.democraticrepublicoftheyoruba.dry.com àti www.democraticrepublicoftheyoruba.iyp.com láti ṣèforúkọsílẹ̀ ní gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀ Yorùbá tí í ṣe indigenous Yorùbá people, kí a sì jọ kọrin májẹ̀mú yìí fún orílẹ̀-èdè wa wípé ọmọ Yorùbá ni mí, Yorùbá nìran mi, ọmọlúwàbí, ọmọ òrìṣàdá. Mo ti ṣèlérí fórílẹ̀-èdè mi ò ní dà ọ́ ohunkóhun tí mo bá ń ṣe. Yorùbá ni mí, Yorùbá nìran mi, ọmọlúwàbí, ọmọ òrìṣàdá. Mo ti ṣèlérí fórílẹ̀-èdè mi ò ní dà ọ́ ohunkóhun tí mo bá ń ṣe. Bójá kẹ́kọ̀ọ́ ni mí àbí olùkọ́, mi ò ní dà ọ́ ohunkóhun tí mo bá ń ṣe. Bójá adájọ́ ni mí àbágbẹjọ́rò, mi ò ní dà ọ́ ohunkóhun tí mo bá ń ṣe. Bójónímọ̀ ìjìnlẹ̀ ni mí àbélétò ìlera, mi ò ní dà ọ́ ìwọ orílẹ̀-èdè mi. Bójóníròyìn ni mí àbíṣẹ́ ológun, mi ò ní dà ọ́ ìwọ orílẹ̀-èdè mi. Ọmọ Yorùbá ni mí o, Yorùbá nìran mi, ọmọlúwàbí, ọmọ òrìṣàdá. Mo ti ṣèlérí fún orílẹ̀-èdè
mi ò ní dà ọ́ ohunkóhun tí mo bá ń ṣe. Májẹ̀mú ni a ti bá orílẹ̀-èdè wa dá yìí o. Ẹ má jẹ́ a gbàgbé, ẹ má jẹ́ a da májẹ̀mú náà pé ìfẹ́ owó nìṣọ̀fẹ́ ìran ẹni nù. Ìfẹ́ orílẹ̀-èdè wa ni ká máa wá. Ayọ̀ orílẹ̀-èdè wa ni ká máa wá. Àlàáfíà orílẹ̀-èdè wa ni ká máa wá. Tọ́ ó tún dìgbà kan ná. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè fún oore ọ̀fẹ́ rẹ̀ tí kò lópin lórí DRY. Mo dúpẹ́ lọ́wọ́ olórí alákòóso wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́ fún ìtẹ̀síwájú iṣẹ́ orílẹ̀-èdè bàbá wọn. Mo sì tún dúpẹ́ lọ́wọ́ ìyá wa Modúpẹ́ọlá Onítìrí, aya bàbá wa olóògbé Abíọ́lá, tí wọ́n ń ṣe iṣẹ́ náà láì sinmi àti láì bójú wẹ̀yìn. Mo sì dúpẹ́ lọ́wọ́ bàbá wa Black Lion Ṣẹ̀rùbáwọn gbogbo Yorùbá land fún àtìlẹ́yìn tí wọ́n ní sí ìyá wa àti sí iṣẹ́ orílẹ̀-èdè wa. Orúkọ tèmi ni Láàní Àmúbíẹ̀yà Ọpẹ́yẹmí. Igúnnugún ni mo rí ló jẹ́ ń bá wọn dáṣà gbẹ̀rúrú, ẹyẹ àkàlàmàgbò ni mo rí ló jẹ́ ń bá wọn dáṣà kẹ̀m̀bẹ̀kùn. Ìyẹ̀rú ọ̀kín ni mo rí ló jẹ́ ń bá wọn dáṣà làńlápá, ọ̀làlọ́mí mo rí ló jẹ́ ń bá wọn dáṣà làńlábẹ. Ẹ bá dákun kẹ́ ẹ rọra là mí o, ẹ má jábẹ́ ó jinlẹ̀ lápá mi. Ilẹ̀ Yorùbá dorílẹ̀-èdè, a ò tún padà sóko ẹrú mọ́. Ẹ ṣeun púpọ̀.